Eto idije ariyanjiyan ati ijo ibile ti won ti lo ede egba ni o je ona kan gbogi lati je ki awon omo ibibi ile egba ki won mo daada nipa ti asa ati ise won ki won si le ri pe kiko ati mimo ede na nlo bi o si ye lai je pe awon omo gbagbe orisun won nibi asekagba eto idije yi ni ile eko grammar Abeokuta grammar school ati egba Owode grammar school ti jo dije oro to da lori nini are obirin nile Nigeria eje ka wo so tun ka wo so si o to pai ka no bi ni ka fi jare ba je pe ba kun ni ba je ele meji ko bi ni je ele kon afara mo ba ko emi ko fara to ko apa awon ile eko mewa miran tun kopa ninu eto ijo ibile nibi ti won ti lo ede egba si inu didun gbogbo awon ti o wa nikale nibe si ni ati ri arolede Nigeria tele oloye Olusegun Obasanjo ede wa onje wa aso wa ikini wa awa Yoruba Olorun wa da wa lola pupo asa ati ede wa gbogbo ba se le gbarukuti ti ko ni pare ni agbodo ma se leyin idije na nibi awon ti won se eto ariyanjiyan ile eko egba Owode grammar school lu gbe ipo kini nigbati ile eko grammar Abeokuta girls grammar school gbe ipo keji ti community high school Oba ti gbe ipo keta nibi eto awon ti won seto ijo ibile ile eko grammar Nawaudeen High School to wa ni Obantopo ni o gba ipo keta ile eko Alaba Lawson Royal College ni o gba ipo keji nigbati ile eko grammar ti Abeokuta Girls Grammar School si gbe ipo kini awon ti won gbe eto yi kale salaye pe eto idije sisto ede egba ati mimu ki awon mo ede won daada yi ti waye ni aarin gbugun ekun idibo ipinle Ogun ni yo ma tesiwaju loju na lati le dabobo asa ati ise awon eyan ile egba Yemi Dalemo lo jabo iroyin.